Sàngó Olúkòso Ọkọ Ọya àkàtà yẹ́rìyẹ́rì òfì kan Sàngó òfì kan yẹ̀nà gàràgà. Gbogbo àwọn ènìyàn gbàgbọ́ wípé Sàngó òrìṣà tí ò ṣe gbóná kò lójú ni ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ọ̀ṣun ló ní Sàngó torí ọkọ Ọ̀ṣun ò ní Sàngó ṣe. Ẹ má bá wa ká lọ. oníròyìn ní mo fẹ́ gbé sórí afẹ́fẹ́ ni iṣẹ́ lè pété nǹkan mi ẹ lè pété. níbo gẹ́gẹ́ náà gbé níbo ni wọ́n ń gbé. Mo ti mọ àwọn ará Ògbómọ̀ṣọ́ ni àwọn gùdù gan àwọn ará Ògbómọ̀ṣọ́ ni ṣé káyọ̀ sí lọ báyìí mo fẹ́ wá ìtàbí wọn ni níbo bá ti rí wọn. Ìyá Ọ̀ṣun tó ìmọ̀ náà wà mission road àbí ẹbí bẹ́ẹ̀ náà wà àbí mo bá wà báyìí bẹ́ẹ̀ mo bá wà báyìí ara ẹni mo bá wà báyìí ẹni gbalẹ́ máa padà síbẹ̀ yẹn mo fẹ́ wáyé àyè ni mo fẹ́ kẹ́nìkan rí yín ni mo fẹ́ kẹ́nìkan rí yín ni ẹ gba nọ́mbà wọn. mo fẹ́ kẹ́nìkan rí yín. ẹ fọ nọ́mbà wọn. 00. Ọya mọ̀ bọ̀. Wọ́n tẹ̀. Saya apa bos? Wọ́n ti yọ. Wọ́n ti yọ. Wọ́n ti ní ọ̀nà tìwé náà. Lè máa mú náà wọ́n ti yọ. Ọ̀rọ̀ lè mọ̀ mú náà. Mo fẹ́ fi àtàyà yẹn.
mo ní ìwọ náà ni. Ọwọ́ ti gbé ní. Ó ń pè ẹ́. Bàbá, èmi fẹ́ gbé sórí afẹ́fẹ́ oníròyìn mi. Oníròyìn mi.